dilé àwọn Margaret Ọmọlára o Ọmọlára o gbogbo ọjọ́ kejì oṣù kẹsàn-án ni àyájọ́ ọjọ́ ìbí rẹ Èdùmàrè jẹ́ ó ṣọ̀pọ̀ ọdún láyé ó ti rọ́dún eléyìí náà ọba mi àláwùrà bí òníjó fèyí ṣòpin lókè èèpẹ̀ iwájú iwájú lọ̀pá ibì tí ń ré sí iwájú ló máa lọ Èdùmàrè òní sùn ẹ́ dèrò ẹ̀yìn láéláé Ọmọlára o ìwọ lọmọ Ìbàdàn Mẹ́sì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé ọmọ ajẹ̀gbìnjẹ̀ ẹ̀kára wọn ọmọ àfikàrà wọn fọ́ni mu Ọmọlára o yọbí ńlọlú nìyí ọmọ òróró Olúyọ̀lé ọmọ ràọ̀rà a ò ní torí ọ̀rà àká ìyáró èèyàn kan ò ní tójú mi náà ìyá mi ni bàbá yín fi bá wọn bógun ọba lọ ogun àjàwẹ̀yìn nímúlẹ̀ ẹ̀ṣọ́hùn mi ogun ojoojúmọ́ nímúlẹ̀ bàbá yín sún mi ń lọ Ìbàdàn kọ̀rọ̀ wọ̀ sí Ìbàdàn ò fẹ́yàn jẹ torí pa àmójúlówó ọ̀rọ̀ amẹ̀yìn ọ̀rọ̀ ọmọ Ìbàdàn tún mèsì ọ̀rọ̀ Ọmọlára o Ìbàdàn ló mọ̀ o mọ láyípo bó o bá fẹ́ mọ láyípo ará Ìbàdàn ó fi Ìbàdàn hàn ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódò ó gbọ́ kẹrí lójú ogun owó kẹ́ńbẹ́rẹ́ bí ìjà àgbàlá Ògúnmọ́lá tóbi ó jókòó bá bẹ́ẹ̀ lómi ìlú àgbàlá Ògúnmọ́lá ti tó koko ó sáré Ọmọlára o Mr and Mrs Ọ̀jẹ́nìran Sunday Olúkúnlé àwọn lọ́ní máa bá wọn ṣàdúrà fún ọ wọn ló ti ṣọdún eléyìí náà Èdùmàrè jẹ́ òṣọ̀pọ̀ ọdún láyé wọn ló ní kún kékeré òní báwọn nẹ́jà wéréwéré Èdùmàrè oníjó báwọn nẹ́jà wàràwàrà ọmọ aráyé òní fẹ́ gba fún ọ lóúnjẹjẹ Àjíkẹ́ ọlá aláṣọ o gbogbo oríṣiríṣi aṣọ tẹ́ ẹ bá fẹ́ ní bẹ lọ́dọ̀ Àjíkẹ́ ò bá bá mi wáṣọ kan kí n múrò òde torí pé àwọ̀ tèmi mọ̀wọ́ tàná ni wọ́n lé bàbá àtòbí mi lọ́mọ Àjíkẹ́ ọlá o ó ti ṣọdún yìí náà Èdùmàrè jẹ́ òṣọ̀pọ̀ ọdún láyé happy birthday to you.